dédé o mi wo lálàánú ni o ọba sọ dédé o ọdúdú o ọba sọ dédé o wo lálàánú ni o ọba sọ dédé o. wọ́n mọ̀ kó ọjọ́ bí òní ọ̀rẹ́ mi Dàmọ́lá Ọlágbòkè ọmọ dúdú aṣọ dédé o ọmọ níkìníkì ẹrú kodó ọmọ níkìníkì ọmọ kọlé ọmọ níkìníkì ọmọ jíjọ pọ̀ yẹ gbọ́dọ̀ tàìsà ìwà níyèrè ọmọ mọ́bí ẹ yè sọ o ìyá àtìbà mi wá sọdún wá ṣẹ̀wọ̀n ẹ o wá kéré oko fúlí ọdúdú o ọba sọ dédé o mi wo lálàánú ni o ọba sọ dédé o ọdúdú o ọba sọ dédé o wo lálàánú ni o ọba sọ dédé o. ìwọ sọmọlẹ́lújú ẹ̀jẹ̀ kan yé jà ọ́yìn wẹ́ẹ̀tọ́ ní mi wẹ́ẹ̀tọ́ lẹ́mi onígbólújí ìwọ sọmọlẹ́yẹ kan yẹ fọ́ tué ìyá àtìbà ọmọ lágogo àjílùgbọ̀n ní ṣọ́ọ̀ṣì ọmọ gbadero ìrọ̀dà ìgbérànba ọmọ lẹ́sẹ̀ méjì tọkọtabo níyèrè wá sọdún wá ṣẹ̀wọ̀n ẹ̀ o wá kéré oko fúlí ìkọ́ ẹ̀kọ́ bálá ìkọ́ ẹ̀kọ́ mẹ́jọ nọ́sẹ̀ ìkọ́ akọ́ ẹ̀ nọ́sẹ̀ ọba òkòkò ọba òkòkò olúwa mi àdìmúlà o ọba òkòkò iye Jasper iye ìní olúwa ẹ̀gbọ́n Tóyọ̀sí àwòtún àràdá àwò stargate ní Amẹ́ríkà wá kéré oko fúlé ọ̀rẹ́ mi wá kárí tajẹ́ ṣe wá ká lọ wá ká bọ̀ mi ọba òkòkò ọba òkò ẹ̀ ajá láyé ẹ̀hún mọ̀wólẹ̀ o ọba òkòkò. Happy birthday to you, Dàmọ́lá. Long life,